Gbogbo ìyìn rere ti Jòhánù orí 13 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí fún ìkẹtàdínlógún. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ǹjẹ́ bí àjọ orí kọjá ọ̀rá ikọ̀ náà dérí Jésù mú ọvọ wákàtí òun ti dé tán lòun má ta ayé kò láti lọ sọ́dọ̀ bá rẹ̀. Ó fẹ́ràn dẹ́nẹ̀ sọ́wọ́n tẹ̀rẹ̀ ìbànàyè. Ó fẹ́ràn wọn títí dópin. Bọ́ndẹ̀ ti kalẹ̀ wọ́n jẹun jálẹ̀. Èṣù yẹn ti fún sí ọkàn Júdásì Ìsíkáríọ́tù ọmọ Símónì láti la fún Jésù hàn. Lè ṣe kẹ̀dẹ̀rẹ̀ Jésù mú ọvọ bárò ti fún dédé irun ṣúkà ọ̀rọ̀ òun àti ọfọ látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè lòun ti va. Òun tẹ̀dẹ̀ lè ṣaláì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ó ìpalẹ̀ nídìí irun jẹ́ alẹ́ ràn jẹ́nàwọ́. Ó mú agbádá ọrùn rẹ̀. Ó mú sẹ́gbẹ̀ kan. Ó mú gèlè rẹ̀ láti fún sàmùrè. Núdẹ̀yìn náà ó bú omi sínú àgbọn kan. Ó lóṣù láti máa wẹ́ ẹsẹ̀ ọ̀wọ́n ọmọ ìyìn rẹ̀. Ó ti mi wẹ́ ẹsẹ̀ run wọn. Bá nẹ́rùn fún gèlè lóun dì mọ́ra. Mo fi mi nú ẹsẹ̀ run wọn. Náà dóńdẹ kan tí mo ní Pétérù ọkì Jésù wẹ́ ẹsẹ̀ rẹ̀. Bí mo ní Pétérù ìdá Jésù nù wọn fọ. Olódùmarè kí ṣe kí wọ́n wẹ́ ẹsẹ̀ rẹ̀ mi. Bí Jésù ìfèsì wọn fọ. Òwò mú rẹ̀ mi ṣe nísẹ̀. Ṣùgbọ́n ó máa yẹ ẹnu kẹyìn. Bí Pétérù ìfèsì rí Jésù ọfọ. Pàgà mẹ́nẹ̀ gbà kó wọ́ wẹ́ ẹsẹ̀ rẹ̀ mi o. Bí Jésù ìdá wọn fọ. Bẹ́ẹ̀mi bá ti wẹ́ ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ìpín ọ̀dọ̀ rẹ̀ mi rẹ̀ yẹn. Mo ní Pétérù ìfèsì rí Jésù ọfọ. Olódùmarè yéé ṣí ẹsẹ̀ rẹ̀ mi nù kàn. Rò má wẹ̀. Ṣùgbọ́n àti ọwọ́ àti orúkọ rẹ̀ mi pẹ̀lú. Bí Jésù ìwé wọn ọfọ. Ọ̀nìkọ́nira àti wẹ̀ ẹlẹ́rìí. Ètù fẹ́ ju ọfọ aṣọ ẹsẹ̀ rẹ̀ lọ. Nítorí ọfọ ó ti mọ ní dédé ara. Lè ṣe kẹ̀dẹ̀rẹ̀ ẹ̀mẹ̀ ti mọ. Ọlẹ́jẹ̀ ọfọ èè ṣí dédé run ẹ. Ìwé ọ̀rọ̀ ìtúdà ọfọ ọmọ ẹni rè má fò wọn. Ìdánẹ́rùn ṣe fèsì ọfọ èè ṣí dédé run wọn rè ti mọ. Bí Jésù dẹ̀ ti wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tán. Ó mú agbádá rẹ̀ ó kalẹ̀. Ó wá gbé wọn ọfọ. Tẹ́ mú rin mò ń ṣe ìdán. Ẹ̀mẹ̀ ń pè mí ní olùkọ́ni àti Olódùmarè. Ẹ̀mẹ̀ fọ́ọ̀rẹ́ nítorí vágẹ̀lẹ́rẹ́ mi jẹ́. Múra kí èmi rè bá dẹ́m ṣe Olódùmarè àti olùkọ́run ẹ. Ń bá wẹ́ ẹsẹ̀ run ẹ. Ó yẹ kẹ́mẹ náà pẹ̀lú. Ẹ máa wẹ́ ẹsẹ̀ ara run ẹ. Nítorí ọfọ mo ti fa yé mi dapẹ̀rẹ̀ run ẹ. Ìgbà ọfọ kẹ́yẹkẹ́ lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ń ṣe run ẹ. Lóòótọ́ ni mo gbé run ẹ. Ọmọ ọ̀dọ̀ ẹ ń gborin ju Olódùmarè rẹ lọ. Wá kẹ̀dẹ̀rẹ̀ ọ̀nìkọ́nira fúnṣẹ́ ran. Ẹ gborin ju ọ̀nìrè ràn níṣẹ́ lọ. Kẹ́yìn bá mọ̀rún ẹ̀ alábùkù fún. Rẹ́mẹ̀ra kẹ́yìn bá ń ṣe wọn. Kí Ọlọ́run Olódùmarè kó bùsì gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.